lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀. Ẹnu máa ń sọ inú agbára jáde. Ìwọ la fẹ́ rí láàárọ̀ yìí, Jésù járe o. Jésù ló wá gbá ńlá. Olúwa lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀ jáde. Járe o, bú jáde. Ṣe ìyanu ńlá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó gbàlà wá. Ọmọ náà jẹ́ ká dúpẹ́ lọ́jọ́ ìfà. Bàbá tó fi agbára fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo àtẹwà rẹ̀. Lórí ayé wa yìí. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa o ṣeun. Wọ́n tó pọ̀ nípa àtàgbàrà ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ wọn ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí ọ̀fẹ́ ńlá. Fún àánú ńlá. Fún ògo àtẹwà rẹ̀ lórí ayé wa. Ọmọ náà jẹ́ ká dúpẹ́ fún ohun tó rọrùn ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí Jésù ṣe. Bàbá mi ń tọ́jú mi ò máa ṣe o. Olùgbà ló máa ṣe. Olùgbà ló máa ṣe. Olùgbà láyé ọ́. Olùgbà la fi ọpẹ́ fún. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká yin Jésù yìí lógo fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ẹni máa ń sọ̀rọ̀ ló ṣe. Ẹni máa ń sọ̀rọ̀ àgbé ọ̀gá. Ẹni máa ń sọ̀rọ̀ àyàn ọ́. Ẹni máa ń sọ̀rọ̀ àfọpẹ́ fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe yìí. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Ọlọ́run mi máa ṣe o. Ọlọ́run mi mo yàn ọ́. Ọlọ́run mi mo fi ọpẹ́ fún ọ. Lọ́wọ́ Ọlọ́run. Ẹ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fún májẹ̀mú agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀. Lórí ayé wa, lórí ayé wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Let's lift our voice and begin to bless him. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ògo. Ẹ ká dúpẹ́ fún ẹwà. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run. Lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run. Lórí ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ fún ẹwà Ọlọ́run. Lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa o ṣeun. Ọlọ́run Ísírẹ́lì o ṣeun. Wọ́n tó gbà wá lọ́wọ́ ìyà. Wọ́n tó gbà wá lọ́wọ́ ẹkún. Wọ́n tó gbà lọ́wọ́ òṣè. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni àwọn Ísírẹ́lì o máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì o ṣe. Ẹni máa Ísírẹ́lì àfọpẹ́ fún. A fi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Onítọ́jú mi ò máa ṣe o. Onítọ́jú ayé mi ò ṣe. Onítọ́jú ayé mi ò máa ṣe. Gbẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà o ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Somebody lift your voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Bí o ṣe bàbá. Ọlọ́run máa ṣe. Ọlọ́run máa yìn ọ́. Let's lift our voice. Just honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe yìí. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa máa ṣe. Ọba tó ń pa wá mọ́, ọba tó dá wa sí. Ọba tó ń fi wá sílẹ̀ fún ìgbà kan. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Aláàbò wa, olùgbàlà wa. Olùṣẹ́gun fún wa. Ọba tó ń ṣamọ̀nà wa. Jésù ṣeun. Jésù máa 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 ṣeun. Jésù ṣeun. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. A fi ìyìn fún ìwọ Ọlọ́run. A fi ìyìn fún ìwọ Ọlọ́run. A fi ìyìn fún ìwọ Jésù. Olùgbàlà o ṣe. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi á yìn ọ́. Ọlọ́run a fọpẹ́ fún. Ọlọ́run a fi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o máa ṣe o. Olùgbàlà o máa ṣe o. Ọba ńlá o ṣe. Gbogbo ìdílé Jísè. Ọlọ́run ìgbàlà
ẹ̀dá ńlá, ọba tí òdúdú ti gbàgbọ́ ti wá. Lift your voice and bless the Lord. Ẹ ká gbóhùn wọn sókè ká yan Ọlọ́run. Ní gbogbo ọ̀nà ló ti ṣe. Ní gbogbo ọ̀nà ló ti fún wa lórí ọ̀fẹ́. Let's thank Him for the grace that we have received from Him. Ẹ ká dúpẹ́ fún àánú ìtarí gbà lọ́dọ̀ rẹ̀. Ká dúpẹ́ fún àánú ìtarí gbà lọ́dọ̀ rẹ̀ sẹ́. Olúwa ó ṣe. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó yìn ọ́. Ọlọ́run mi ó gbé ọ̀gá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank Him. Let's worship Him. Let's exalt Him. Let's magnify the Lord. Let's appreciate the King. Let's honor Jehovah God. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Owó tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Owó tó ní gbogbo agbára lọ́wọ́. Owó tó ní gbogbo ìyìn lọ́wọ́. Owó tó gbogbo ògo. Ó yẹ ilé ìwọ Ọlọ́run. Let's appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ògo fún Jésù yìí. Ẹ ká fi ẹwà fún Ọlọ́run. Thank you, Jesus. Thank you, my King. Thank you, my Lord. Thank you, my Savior. Thank you, wonderful one. Thank you, the glorious one. Thank you, the powerful one. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe. Wọ́n tó gbà wá. Wọ́n tó gbà wá lọ́wọ́ ìyà. Thank Him. Ọba tí ò jẹ́ kó rí bí ayé ṣe fẹ́ kó rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ kí ayé rí bí ó ṣe fẹ́ kó rí. Ọ̀tá fẹ́ kó bàjẹ́. Ọ̀tá fẹ́ kó dàrú. Dúpẹ́ Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lẹ́dàá. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi mo yìn ọ́. Ọlọ́run padà fún ọ. Ọlọ́run mo dá ìyìn padà fún ọ. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ọlá fún ọ. A fi gbogbo ìyìn fún ọ. Fún ohun tó ń ṣe lórí ayé wa. Fún ohun tó ń ṣe lórí ilé wa. Fún ohun tó ń ṣe lórí ẹbí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Somebody appreciate the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká tún dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ọba tó gbà wá tó lè ká sọkún. Ọba tó gbà wá tó lè ká ìfi wá ṣe ẹ̀yẹ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Bí Ọlọ́run mà ṣe mu. Ìwọ ló pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣe. Ìwọ ló pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ pé ọpẹ́ yẹ, ìyìn yẹ. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run á dúpẹ́ fún ọpẹ́, ìwọ ló pẹ́ yẹ lórí ayé mi. Let's begin to appreciate Him. Ẹ ká dá gbogbo ọpẹ́ padà fún Ọlọ́run yìí o. Ọlọ́run ó mà ṣe. Ìwọ ló pẹ́ yẹ o. Ìwọ ìyìn yẹ lórí ayé mi. Jésù mà ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ pé òun ló pẹ́ yẹ, òun ni ìyìn yẹ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run mà ṣe. Òun ló pẹ́ yẹ. Ìwọ ni ìyìn yẹ lórí ayé mi. Jésù gbọpẹ́. Olúwa gbà yín. Dúpẹ́ ààbò yẹn. Ẹ ká dúpẹ́ àlàáfíà yẹn. Ká dúpẹ́ ìrànlọ́wọ́ tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́yìn. Ọlọ́run gbà ló mọ̀ ṣe. Ìwọ ló pẹ́ yẹ. Ìwọ ni ìyìn yẹ lórí ayé wa. Thank Him, exalt Him. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Thank Him, exalt Him. Ọpẹ́ òkè ń pọ̀ jù níwájú Ọlọ́run. Ọpẹ́ òkè ń pọ̀ jù níwájú Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Kábíyèsí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run gbà ló máa ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe o. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀.
Olúwa ẹ ṣé fún oore rẹ. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé fún oore rẹ. Olúwa ẹ ṣé fún oore fún ìyanu Ọlọ́run. Ó ṣínú ayé wa o, àtàtà àbá kà nìkan ló kù. Jésù ṣínú ayé wa o. Ó ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ Ọlọ́run yìí. Olúwa ṣe mú wọn rírì rẹ̀. Olúwa ṣe mú wọn rírì rẹ̀. Olúwa ṣe mú wọn rírì rẹ̀. Alágbára gíga. Ẹ bá mi júbà rẹ̀. Mi wọlé fún Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ ẹ̀yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wọlé fún Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ ẹ̀yẹ. Alágbára gíga o, bàbá mi ńlá. Olódùmarè bàbá mi àgbà. Olódùmarè Jésù, ọba tó yọ nínú ọ̀fọ̀, olùpamọ́, olùyí. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Àkọ́kọ́ nú àwọn ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún Jésù ọkọ̀ ìjọ.
mélòó ni mo kà nínú oore Jésù ṣe. Mélòó ni mo kà nínú oore Jésù ṣe. Oore rẹ̀ máa pọ̀ ojú ìlọrin lọ. Kí ló ní ìlú àfi kí n ṣáà máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀ ojú ìlọrin lọ. Kábíyèsí mélòó ni ìwòrò nínú oore Jésù ṣe lórí ọmọ. Mélòó ni ìwòrò nínú oore Jésù ṣe. Kábíyèsí oore rẹ̀ máa pọ̀ ojú ìlọrin lọ. Mélòó ni ìwòrò àbí ìṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀ ojú ìlọrin lọ. Mélòó ni ìwòrò ìṣá máa dúpẹ́. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí bàbá mi. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Ọba mímọ́ o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, lórí ọmọ, ṣé o, lórí àga, ṣé o, lórí ẹbí, ṣé o, lórí ọkọ, ṣé lórí ara rẹ ń kọ́, ṣé óyá ẹ ṣé ọba ńlá alágbára gíga, ṣé olódùmarè bàbá mi, ṣé kábíyèsí ńlá, ṣé kábíyèsí ńlá. Ó tó bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ bàbá. Óyá. Dúpẹ́. Ṣé kábíyèsí bàbá mi, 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 kábíyèsí bàbá mi, ṣé kábíyèsí bàbá mi, ṣé kábíyèsí bàbá mi, ṣé óyá. Ṣé ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣàánú fún ọ. Ọlọ́run bá ló máa ṣe wò. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Lift your voice and just begin to exalt Jesus and magnify the King of Kings and the Lord of Lords. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ohun tó sọ fún wa ní nígbà tá a bá ń bọ̀. Ó ní ká wá pẹ̀lú ọpẹ́ ni. Kò ń ṣe àròyé ló fi ní ká wá ṣáájú òun. Ó ní ká wá pẹ̀lú ọpẹ́ ni. We should come with thanksgiving in our heart. We should lift our voice in praise and in honor to Him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí pé Jésù ṣe. Ọlọ́run mi ò máa ṣe o. Wọ́n ni mo dá ọpẹ́ mi padà fún. Wọ́n ni mo dá gbogbo èèyàn padà fún. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run gbà ló máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ ká sọ fún Ọlọ́run. Tábàrí mo ti ṣẹ̀ sí ọ bàbá. Olúwa dáríjì. Which know we have sinned. Ọlọ́run mo ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì. Let's ask God for God's grace and for God's mercy. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tọ̀ wá. Let's ask the Lord, our Lord God of heaven, to forgive us all our sins, all our iniquities. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú ẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Ọlọ́run mo tọ̀ ọ́ wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa mo tọ̀ ọ́ wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa mo tọ̀ ọ́ wá. Ẹ pe Jésù dáadáa. The Lord God of heaven to forgive all our sins and cleanse us from every iniquity. Ẹ porúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá o. Lord, I've sinned against your word. Lord, I've sinned against you. Let's ask him, the Lord God of heaven, to forgive every sin that may be, to forgive any iniquity of our heart, every trespasses, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo lọ́run lánàá gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run. Ask the Lord, Olúwa dáríjì mí. Fi àánú gbà mí. Olúwa ṣàánú fún mi. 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 Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹ sọ fún Ọlọ́run. Bí kí Ọlọ́run kó ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Ẹ pe orúkọ Jésù. Ẹnu Ísírẹ́lì ṣàánú fún wa. Ẹnu Ísírẹ́lì ṣàánú fún ayé wa. Have mercy upon us, O God. Have mercy upon our life, O God. Have mercy upon our dream, O God. Have mercy upon our children, O God. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa lónìí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin and wash us. Fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀ mí, wẹ̀ ọkàn mi. Not only that he should forgive us, that you take away that sin from us. Pé kó dáríjì wá nìkan. Pé kó gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ wa. Ìṣe ẹ̀ṣẹ̀ yẹn, irú ẹ̀ṣẹ̀ yẹn, that thought of sin, that act of sin. Let's ask not only that God, Jehovah, God to forgive, but to take away, to empower us above that sin, because he has said sin shall not have a dominion upon our life. Ó ní ẹ̀ṣẹ̀ kí ó borí wa. Olúwa sọ mí lágbára. Sọkàn mi jí. Sọkàn mi jí. Sọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Sọkàn mi jí fún ìwọ Jésù. Sọkàn mi jí. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó sọkàn wá jí. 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 Bí kí Ọlọ́run kó tú ọkàn wa ṣe. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa tú ọkàn mi ṣe. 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 Orúkọ Jésù dára. Bí kí Ọlọ́run kó tú ọkàn rẹ ṣe lónìí. Orúkọ Jésù. Olúwa tú ọkàn mi ṣe. Olúwa tú ọkàn mi ṣe. Sọ fún Jésù sẹ́. Ẹnu Ísírẹ́lì tú ọkàn mi ṣe. Wọnú ọkàn mi wá. Olùgbàlà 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 wọnú ayé mi wá. Orúkọ Jésù sẹ́. Bí kí Ọlọ́run kó wọnú ọkàn wa wá. Let it come in his power. Let Jehovah God come in his glory. Let it come to fill our heart with his spirit. Let it come to fill our heart. Bí kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Kó wá gbé ọkàn wa wọ̀. In the name of Jesus. Kó sọ wá di ẹ̀dá tuntun. That will renew our heart. Kó sọ wá di ẹ̀dá tuntun nínú rẹ̀. In the name of Jesus. Sọ mí dà tùbí bàbá. Túbí bí Ọlọ́run. He said someone is born by the Spirit or by the water. Tell the Lord not to rebut to you. In the name of Jesus. In the name of Jesus. Kẹ́mi ẹ̀kọ́ wá jọba nù wá. Kẹ́mi ẹ̀kọ́ wá jọba nù wá. Kẹ́mi ẹ̀kọ́ wá jọba nù wá. Ẹ̀mí Ọlọ́run wá jọba nù ayé mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba, you need it. That katori amamo son to yaba. Ẹ̀mí Ọlọ́run wá gbàkóso. Ẹ̀mí Ọlọ́run wá jọba nù ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Pé kí ẹ̀mí Ọlọ́run wá ṣe àkóso. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Let the Spirit of God come in his grace,
in His mercy, in our heart, in our life. Bí kí ẹ̀mí Ọlọ́run wá jọba, ẹ̀mí Ọlọ́run wá bọ̀ wá, ẹ̀mí Ọlọ́run wọlé wá, ẹ̀mí Ọlọ́run wọlé wá, ẹ̀mí Ọlọ́run wọlé wá, ẹ̀mí Ọlọ́run wọlé wá. Matoria mazuka yalaba, le sontoria makosontoria, lenteria makosontoria kayaba, repatoria ma uzotoria makatao. Ẹ̀mí Ọlọ́run wọlé wá, lórúkọ Jésù dára. Bí kí ẹ̀mí Ọlọ́run kó wọlé wá, bí kí ẹ̀mí Ọlọ́run wá ṣàkóso. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Olúwa dá iná rẹ sínú mi. Set my heart on fire. Bí ẹni tó fẹ́ borí ogun, someone to have victory. Ẹni tó fẹ́ ní ìṣẹ́gun, you must be empowered. Ẹni ẹni láti di agbára. That is set me on fire again. Dá iná rẹ agbára rẹ sínú mi. Iná agbára ńlá ètò mú mi rìn àrìnyè. Ẹ wo iná agbára ńlá ètò máa ń dá ibi padà sí orí oníbi. Iná agbára ńlá ètò mú ẹni ṣàṣeyọrí agbára kan ní o. Ẹlòmíì there will be endless and they will be doing great things in life. Ẹlòmíì á sì máa ṣe nǹkan á ní owó á máa gbowó ṣùgbọ́n àṣeyọrí rẹ̀ yóò jìnnà. Ṣùgbọ́n agbára kan ló máa mọ ayé ẹni. Olúwa dáná agbára sínú mi tèmi náà ó fi rìnrìn àrìnyè. Olúwa dáná agbára sínú mi èyí tí fi tẹ̀lé ọdún pẹ́. Olúwa dáná agbára sínú mi èyí tèmi náà ó fi ṣòun ńlá. Agbára kan ni agbára kan ló máa mú ìrọ̀rùn bá ayé ẹni. Agbára kan ló máa mú ìrọ̀rùn agbára náà ló nílò. Ó tàrí àmàkúṣà táyàbà. Agbára tó ń fi ẹni tó ń ran ayé ẹni lọ́wọ́. Ètò ń mú ayé ẹni kúrò nínú kòtò ayé. Agbára yẹn lórúkọ Jésù. Olúwa dáná agbára rẹ sínú mi. Somebody lift a voice and begin to pray. Lórúkọ Jésù. Olúwa dáná agbára rẹ sínú mi. Iná agbára ńlá. Iná agbára ńlá. Olúwa dá sínú mi. Iná agbára ńlá. Olúwa dá sínú ayé mi. Iná agbára ńlá. Olúwa dá sínú ayé ọmọ mi. Olúwa dá sínú ayé mi sẹ́. La teria makosonto yabo. La prendo suko tolia makayaba. Le prendo sunto kelabaya. Orúkọ Jésù. Olúwa dá sínú ayé mi. Masentoria makunta yaba. Repotolia makushantilebo. Masontoria makosotolia mekelebo. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn. Dáná agbára rẹ sínú mi. Wáyé mi gbàgbà. Wọ ilé mi gbàgbà. Wọ orí mi gbàgbà. Wọ iṣẹ́ mi gbàgbà. Wọ ọ̀nà mi gbàgbà. Orúkọ Jésù. Wọ ayé mi gbàgbà. Wọ iṣẹ́ mi gbàgbà. Wọ orí mi gbàgbà. Orúkọ Jésù sẹ́. Wọ ayé mi gbàgbà. Gbàgbà látòkè ọ̀run wá. Receive the power from above. Receive the power from above. Gbàgbà látòkè ọ̀run wá. Receive the power from above. Ó yá orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Agbọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Wá gbé ọkàn yìí wọ̀. Wá gbé ilé yìí wọ̀. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ask the Lord for help. Until that thing that you cannot do for yourself. Now begin to ask for the God's help. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ayé mi nílò ìrànlọ́wọ́ rẹ. My life need your help. Olúwa ràn mí láti borí ogun yìí. Olúwa ràn mí láti jáde tí lọ́fìn ayé yìí. Mẹ́kọ̀ọ́ bẹ̀ sí pé fún ìrànlọ́wọ́ Ọlọ́run. I want you to ask for the help of God. Mẹ́ka bèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ọlọ́run ńlá ló gbàdúrà. Ó fẹ́ borí ogun ni. Ó fẹ́ ṣàṣeyọrí ni. Ìwọ náà fẹ́ débẹ̀ láyé. Ìwọ náà fẹ́ rí tọ́ka. Ó fẹ́ orin tọ́ka sí. Ìwọ náà fẹ́ rí jẹmú. Ìwọ náà fẹ́ lu àlùyọ. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí láti jáde. Olúwa ràn mí láti dìde. Olúwa ràn mí láti kọjá lọ bí ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ẹ sọ fún Ọlọ́run alààyè bí kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ẹ sọ fún Jésù yìí. Olúwa ràn mí lọ́wọ́. Ìdáyàrá bàbá ó sàtà. Orúkọ Jésù. Dé ìrànlọ́wọ́ fún ayé mi.
orúkọ Jésù dé ìrànlọ́wọ́ fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ràn án lọ́wọ́, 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 pé kí Ọlọ́run kó ràn án lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, Masekete Amakatayaba, Leprendo Shikiaba, béèrè fún ìrànlọ́wọ́ yẹn, béèrè fún, ask for God for that help. Ẹ ká béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Olúwa ràn mí lọ́wọ́, ayé mi kó gba ìrànlọ́wọ́. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ lọ́rùn àánú jẹ́ ráàánú gbà? Orí ẹ bá jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ lọ́rùn àánú jẹ́ ráàánú gbà? Jẹ́ ráàánú gbà o, bàbá jẹ́ ráàánú gbà láyé. Olúwa dìde lórí àánú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde àánú fún ayé mi. Olúwa dìde àánú fún ilé mi. Olúwa dìde àánú fún ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Pé kí ẹni máa ń sọ́ọ̀lì. Pé kó dìde àánú fún ayé rẹ ni. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Olúwa dìde àánú fún ayé mi. Ìwọ ayé mi rí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí béèrè fún. Ó fẹ́ àṣeyọrí ni. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Olúwa ràn mí lọ́wọ́ láti dìde. Olúwa ràn mí lọ́wọ́ láti kó òun ràkóró. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pè fún ìrànlọ́wọ́ yẹn. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ohun tó mú arákùnrin yẹn tó fi dúró sójú kan fún 38 years ni pé kò rí ìrànlọ́wọ́. Ìgbà tó bẹ̀ sí sọ ìtàn rẹ̀ fún Jésù pé gbogbo ìgbà ló ń tiraka láti wọ ọbẹ̀ kíákíá, ṣùgbọ́n wọ́n ń ṣáájú òun, wọ́n sì ṣáájú ẹ̀ for 38 years. Bẹ́ẹ̀ ni kò sì sí ẹnu gbogbo wọn bẹ̀ ní àárín àwọn bẹ̀ pé máa di pé olórí borí ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn kan máa bá bẹ̀. Àwọn kan bẹ̀ àwọn méjèèjì bẹ́ẹ̀ ó sá pé ó ṣe wó omi ló ti gbó omi ẹjú ló ti wọ ọbẹ̀ ní tiẹ̀ pé tó ṣẹ̀ di lánàá pé ẹ̀ẹ̀kan sì lọ́dún tó dọdún tó ń bọ̀. Ó sì dọdún tó ń bọ̀ máa wọlé bóyá lọ́dún tó ń bọ̀ báyẹn wò máa try ẹgbẹ́ ẹ ṣàgbémi sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ kó tó wọ́n ti rú báyìí ó ti yà gbà mí láti sùn lọ kó tó jí wọ́n ti gbó mi wọ́n ti rú ẹlòmíì ti wọ̀ ọ́ for 38 years was there tí ò sí ìrànlọ́wọ́
ó tiraka pé tiraka rẹ̀ kò tirají ṣubú. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ìrànlọ́wọ́ ni kò béèrè fún àgbà tí ọ̀run dìde fún ìrànlọ́wọ́ ẹ̀. Àgbà tí Jésù dìde fún ìrànlọ́wọ́ ayé oníṣòwò fẹ́ kú òǹbí. Ó ní Olúwa mo fẹ́ kú. Ó tún sọ̀tàn gbàgbé ń pa ìtàn. Àníṣòwò fẹ́ kú òǹbí. Ó ní ìrẹ́ ń tún máa ràn mí lọ́wọ́ ni. Torí ẹ tó ràn lọ́wọ́ dé. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Àníran ayé mi lọ́wọ́. Èmi náà fẹ́ ọmọ gbẹjọ́ láyé. Olúwa ràn mí lọ́wọ́. Èmi náà fẹ́ ṣe àṣeyọrí. Olúwa ràn mí lọ́wọ́. Èmi náà fẹ́ kí ìrìn àjò gbè mí. O gbọ́dọ̀ rìn lásán. Ó yá lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Eri amakuparu sateri. Somebody lift your voice and begin to pray for the help of God. Gbàdúrà fún ìrànlọ́wọ́ ẹni agbára yìí. Ẹni tó lè lọ́wọ́ tó lè fà ọ́ lọ́wọ́ sókè nìyẹn o. Ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Kí ètò ayé mi kó bọ́ sí. Kí èròǹgbà mi kó mú èso jáde wá. Kí má bàa ṣàṣedànù mọ́ bàbá. Oya mo lẹ́wà. Le prendo siketelebo. Ẹ pe Jésù yẹn dáadáa. Matoria makutoli makusendelia. Lembrendo si. Mo orúkọ Jésù. Olúwa fi ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa fi ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi. Olúwa fi ìrànlọ́wọ́ fún ayé ọmọ mi. Olúwa fi ìrànlọ́wọ́ fún ilé mi. Olúwa fi ìrànlọ́wọ́ fún oníṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ẹni. Ìkàbà yàrá máa bó sọ̀tún yàrá. Le prendo sukoto yàrá. Ẹ pe orúkọ Jésù. Ọmọ náà ò bá lánàá ó gbàdúrà. Ó bá pe Jésù yẹn kó ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa bá Tinúbéwù kò bá ṣe agbẹ́kú. Agbe ni kò bá ṣe kú. Àgbà tí ìrànlọ́wọ́ lọ́wọ́ ń dé fún ayé rẹ̀. Nígbà tó tẹ̀ tún béèrè fún ìrànlọ́wọ́ pé Jésù ọmọ Dáfídì ṣàánú fún ayé òun. Ayé tí ní kó gbẹnu sọ̀rọ̀ pé shut up irú ẹ̀kẹ́. Irú ẹni Jésù dúró dè. Ṣùgbọ́n Jésù ò wá fún ìjòyè. Bẹ́ẹ̀ ni kò wá fún ọba. Kò ṣe ọba nìkan ló wá fún. Ó wá fún gbogbo ènìyàn ni. Ìdí tó fi tẹsẹ̀ dé lọ́jọ́ yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni ó lè tẹsẹ̀ dé ọ lónìí o. Torí mo ní ìgbàgbọ́ pé ó wà níbi tó wà yẹn. Ó wà níbi tèmi náà wà yìí. Once you can hear me, Jesus is there. Àná ẹ pé orúkọ Jésù. Àní dìde nínú agbára rẹ̀. Kó ràn mí lọ́wọ́. Kó bá mi já òkun tí ayé fi dé ayé mi yìí. Kó bá mi to lose every bondage. Kó bá mi mú gbogbo wa gbà tí dènà ayé mi kúrò. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Kí ayé tèmi náà fọ ohun rẹ̀ jáde. Tọ́ bá rí sọ ó yẹ kí wọ́n náà rí tiẹ̀ sọ. Tọ́ bá rí ṣe ó yẹ kí wọ́n náà rí tiẹ̀ ṣe. Tọ́ bá débẹ̀ láyé ó yẹ káwa náà lè débẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa fà mí dìde. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa mú mi kó mẹ́. Ní orúkọ Jésù. Ipò tí ayé pín ọmọ yẹn. Ẹ̀yin ogun rẹ̀ ràn mí lọ́wọ́. Ipò tí ayé pín ọmọ lórílẹ̀‐èdè yẹn o. Ìka bàbá bó santiaba. Ipò tí ayé pín iṣẹ́ rẹ mọ́. Ètò pé ìpín ọmọ rẹ mọ́. Ètò ò lè mú kú. Èdè ànànànà máa sọ̀tò yàrá. Le prendo síndélébò. Borúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ ká béèrè fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ tí kì í ṣá o. Ìrànlọ́wọ́ tí ń tú ayé ẹ nílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Mo fẹ́ dìde. Olúwa ràn mí lọ́wọ́. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Father, help me, O God. Èmi náà fẹ́ kí ọ̀rọ̀ tèmi náà kò dá sọ́pẹ́. Èmi náà fẹ́ rí oríire tọ́ka sí o. Èmi náà fẹ́ rí oríire ṣe. Ní orúkọ Jésù. Èmi náà fẹ́ rí tèmi gbà. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ohun tó ń jẹ ọ̀yà yẹn. Ẹlòmíì gbà lónìí o. Tiẹ̀ tèmi ni kò gbúdọ̀ gbé. Títí yín ni kò gbúdọ̀ gbé. Bí Ọlọ́run ò kì í ṣe máa yẹ Ọlọ́run ṣe. Ọlọ́run ò ń dáhùn àdúrà. Ó ń dáhùn àdúrà o. Hallelujah. Ẹlòmíì ṣe bímọ lé nìyí. Báwo tiẹ̀ ṣe jẹ́? Ẹlòmíì ṣe lọ́kọ. Ẹlòmíì ṣe lọ sí court láàárọ̀ yìí tó lọ marry ni. Bẹ́ẹ̀ ni àpẹ ohun ti rí tòun. Hallelujah. Ẹlòmíì ṣe ìṣílí ẹ̀ ni. Ẹlòmíì ṣe ìgbìmọ̀ tuntun tó gbé sídìí láàbẹ̀ ni. Èmi ò gbúdọ̀ gbé Ọlọ́run. Olúwa rántí mi. Olúwa tèmi ò gbúdọ̀ gbé. Remember me. Rántí wọ́n náà ló dá mi. Wọ́n náà ló dá mi. Adáni kì í dáni fún ìyà jẹ o. Adáni kì í dáni fún ìyà jẹ. Ẹ pe orúkọ Jésù. Àní tèmi ò gbúdọ̀ gbé.
lórí ọmọ tèmi ò gbé lórí ọmọ ó ní kí n ké pè mo ké pè ọ́ ó ní kí n tọ̀ wá mo tọ̀ wá ó ní kí n fọ̀rọ̀ ayé mi lọ ṣe bó ni mo wí yìí ẹ pe orúkọ Jésù ó yá dìde fún ayé mi ń darí àwọn bàbá ó kàmpéènì àdàdà lọ sọ́ndọ̀rì àwọn kúndẹ̀lẹ̀ ó kàpá orúkọ Jésù bèrè fún ìrànlọ́wọ́ yẹn ìrànlọ́wọ́ ti ń fa ayé ẹni dé adé ń fa ayé ẹni dé ìrànlọ́wọ́ ti mú ayé ẹni kó nú ìràkòrò kí yẹn fún ogún ọdún ṣe gan bàbá ràn mí lọ́wọ́ ẹni tó bá ràn lọ́wọ́ ni ó ní tó bá kọ́lé náà àwọn tó ń kọ́ wọ́n ń kọ́ lásán ni má jẹ́ kọ́ lásán mọ́ ọmọláńlá ló ń gbàdúrà sẹ́ ó ní bí ẹni tó lò bá kọ́ ilé náà gbọ́ àdúrà lórúkọ Jésù lọ́wọ́ dàbí we have to surrender everything because Ọlọ́run lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àgbà ó ní ìdìbò kí ló ń ṣe é because ọ̀pọ̀ ń gbàdúrà bẹ́ẹ̀ ẹlòmíì tó ti ẹ̀rí léyè kọ́ táyé wọ́gi máa ń kọ́ àti rẹ̀ tó ṣe rere láyé pàdánù. I've seen, I hear, I will not forget the young guy that I know very well. Ó tiraka, wọn kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ next week ni. Kò lè iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ o, iṣẹ́ kẹ̀. Ó kú kó tó di gbà kó tó rí iṣẹ́ yẹn. Ó dẹ̀ jìyà tó fẹ́ fi parí sùúrù. Ìyàwó ni ò jẹ́. That's why it's always life is not fair. Life is not fair. Life is not fair. But it can be fair to you when you run back to the owner of it. Silent is not the answer. Bíbá Ọlọ́run jà kọ́ni olùwàjìyà Ọlọ́run ju èèyàn lọ. Ọlọ́run ò ṣe bá bínú is too much for us. Mi képe Ọlọ́run mọ́, mi ṣe Ọlọ́run mọ́, kò mí kí gbogbo èèyàn sọ pé ó tì àwọn òsín Ọlọ́run mọ́. Ọlọ́run ti wà ká kó tó dá èèyàn so kò change kò tún kankan lára ẹ̀. Kí gbogbo èèyàn sọ pé àṣẹ Ọlọ́run máa yárí àṣì mọ́ kò tún kankan lára Ọlọ́run. But he is a loving Father that don't want us to perish, that always want to reveal his love to us. Nínú tí o gbúdọ̀ gbé o, ó ní tí Olúwa ò bá kọ́ ilé náà, ó ní àwọn tó ń kọ́ lásán. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń ṣe Ọlọ́run náà fún wọn ṣe náà ni. Aláìgbàgbọ́ ṣáà ni wọ́n àwọn gbàgbọ́ Ọlọ́run fún ṣe náà ni. Ẹnìkan náà ló fún ṣe. Ó wá lè jẹ́ ìpín ẹ̀ nìkan nú ayé nìkan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run á ṣe nú ayé ẹ̀ kò ní èrè ọ̀run. As a child of God, what we are after is to have the reward of this earth and also to gain heaven. That should be the ultimate truth of our heart. Láti jẹ́ tó wà ní ọkàn láti jẹ́ òdùmọ́dùn. Èrè ayé ohun tọ́lọ́run fẹ́ fún wa náà láti ní èrè ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ èrè ayé kan lálẹ́ Ọlọ́run kò jẹ́ it's okay, it has no place with me. And the Bible says, what profit a man that have it all and lose his soul? So the soul of a man is more important than the gain of the world. So what am I saying? Kí ni mò ń sọ pé Ọlọ́run nítorí wọn ò bá kọ́ ilé náà èèyàn bá ní PhD ò bá àgbẹ̀lẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ ò bá ti kọ́kọ́ débẹ̀ ò bá àjọ lè gbọ́n èmi lè gbọ́n o èmi lè gbọ́n ọ̀rọ̀ ìwọ làbúrò èmi ló kéré jù láàrin owó ẹ̀kẹ́ rà ó ní tí Olúwa ò bá kọ́ ilé náà èmi ọkọ́ débẹ̀ ó ní àwọn tó ń kọ́ ó ní asán ni o tọ́lúwa ò bá sì sọ God is the center of it all. Ọlọ́run is the center of it all. Ó ní kò sẹ́ni tó lóun kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run gbé e lọ́wọ́. Ó yẹ fún mi ní àṣeyọrí tèmi náà. Ìwà abániṣe yìí, ìwà sọ̀rọ̀ ayé ẹni láṣeyọrí yìí, ìwọ tí ń dáhùn àdúrà yìí, ìwọ tí ń ran ayé ẹni lọ́wọ́, ìwọ tí ń bá ayé ẹni kọ́ ayé ẹni, ìwọ tí ń fa ayé ẹni ràn ó. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá màmá ẹ lanu ẹ gbàdúrà. Orúkọ Jésù. Yíyá màkàlì mà sí ní kórè àbá. Màkàlì mà sí ní kórè. Ó yá dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ó yá dìde fún ìrànlọ́wọ́ ayé ọmọ mi. Ó yá dìde fún ìrànlọ́wọ́ iṣẹ́ mi. Ìwọ tí ń ran ayé ẹni lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Bá mi kọ́ ayé mi. Ayé ẹni òwúrọ̀ lákòrò náà o. Ní orúkọ Jésù làlá mi òwúrọ̀ jà sámá. Your effort ó ti tiraka. You have put effort, you have tried your best. Ó tó mọ̀ ó ti ṣe. Àdúrà tó lè gbà ó ti gbà. Níbo ló ti dé tán? Ẹ bí orúkọ Jésù. Àkókò tó fún ẹ ní kó bẹ́ẹ̀ kọ́ ní ayé rẹ̀. In the name of Jesus. Àkókò tó kó gbé mi dìde.
ìwọ ló bá yí ìwọ ló tún ayé ẹni ṣe ó yá tún ayé àwọn èèyàn yìí ṣe ìwọ ló tún tún ọ̀nà ẹni ṣe ó yá tún ọ̀nà ayé àwọn èèyàn yìí ṣe ní orúkọ Jésù mẹtọrí amakutori mẹkẹrì bokosa àwọn ọ̀nà ló gbàdúrà ìwọ ti gbé orí ẹni dìde ní kẹtẹlẹ ọkọsẹ ntẹyàbá bí orí mi dìde máa sọ tọtọrí ẹlẹkẹrì bàkàtà yàbá bó mẹsì ń dorí ẹbẹkẹtẹlẹ bọ mẹtọrí amakotori yàbá gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa gbórí mi sókè má dorí mi gbàbọdé gbórí mi sókè má dorí mi gbà. Oya oya gbórí mi sókè adórí mi gbà bọ̀dé. Oya oya o báyé mi sókè ajáyé mi gbà bọ̀dé. Ẹ gbórí mi gbàre, ẹ kàlí sọ̀rọ̀. Bàbá o gbórí mi sókè adórí mi gbà. Oya sọ fún Jésù gbórí mi sókè adórí mi gbà bọ̀dé. Gbórí mi sókè. Ẹnìkan gbàdúrà bẹ́ẹ̀ pé kò mẹ́jọ bí inú gbó bẹ́ẹ̀ pé ẹ̀ ń já tó ń sá káàkiri bẹ̀rẹ̀ kò mẹ́jọ bí pé ẹ̀ wà ní gbó tó ń sá káàkiri ohun kejì náà ni pé mo rí pé wọ́n rà pẹ̀bọ̀ ohun tó jẹ́ tiẹ̀ kó wá o that's a gift ohun tó rap ohun tó jẹ́ tiẹ̀ ẹ pé orúkọ Olúwa mú mi jáde bí ti wà yìí mi ì fẹ́ ìpò yìí mọ́ Jábésì kọ tiẹ̀. Jabez went before the Lord and rejected that position before him. Mímí ìfẹ́ ní ìmọ̀, mi gbọ́dọ̀ rí ìbànújẹ́ mọ́, èmi ò gbọ́dọ̀ sunkún mọ́. Bíbélì sọ pé Ọlọ́run sì gbọ́. Ẹ porúkọ Jésù mi ìfẹ́ lè má. Ohun tó bò mọ́ra ohun tí ò ṣe sọ yẹn. Ohun tó ti dàbí ìtìjú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ti sọ títí táyé ò tẹ̀ fẹ́ gbọ́ mọ́. Ẹ ló ti fẹ́ sọ. Dákẹ́ ìwọ ni kọ́kọ́. Kẹ̀pẹ́rì Màsáìdà ìwọ ni kọ́kọ́ mo bí. Ẹ gbọ́ orúkọ Jésù yìí àmàkúndà yàrá Olúwa mú mi jáde bring me out of this position ẹ sọ mi dẹni òmìnira lọ́wọ́ ìgbèkùn àrọ́mọbí lọ́wọ́ ìgbèkùn àìrọ́kọ lọ́wọ́ ìgbèkùn àláṣíọrí lọ́wọ́ ìgbèkùn ìdààmú àìróorin tọ́ka sí gbàkan sí kan wàhálà kúrò nù ìkan wọnú ìkan lọ èyí àmàká dàdàrà sọ̀ndọ́rì àmì kéde ìbòkúta lè ṣe ń dórí ẹ̀bá kọ́ bìlẹ̀kẹ́bọ̀. You know where you are. You know that thing that troubles your heart. Ẹ pọ orúkọ Jésù mú mi jáde lóko yìí. Wọ́n tó ní agbára lọ́wọ́, wọ́n tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ó dá pé ogun yẹn kó padà lẹ́yìn rẹ̀ rí o.
ó ní kí ọwọ́ ìyàkà yẹn kó kúrò, ó ní kí ọwọ́ ìbànújẹ́ yẹn kó kúrò, ó ní kí ọwọ́ ìfàsẹ́yìn yẹn kó kúrò, ó ní kí ọwọ́ àṣetì yẹn kó kúrò, ó ní kí ọwọ́ àbúbọ̀ yẹn kó kúrò. Ẹ pe orúkọ Jésù, ẹ lànà ẹ gbàdúrà lè parí pàtí ní ebèkẹtẹ lè sọ́ndọ̀ ní kúndé lè bọ̀ pa. Olúwa mo fẹ́ jáde, Olúwa mo fẹ́ jáde, Olúwa mo fẹ́ bọ́ ní ogun yìí, Olúwa mo fẹ́ jáde lè bẹ̀rù sọ́ndọ̀ yàrá. Somebody pray, lift voice to God, somebody cry before the Lord and tell the Lord that you want to come out in the name of Jesus, and tell the Lord that you want to be free. Mo fẹ́ bọ́nu eléyìí, mo fẹ́ bọ́nu eléyìí. Ayé Màsáìdà gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan lórúkọ Jésù lójú wa. Olúwa pa náà tàbí ń jó ní èmi. Gbogbo ní tó ń mú ìnira bá yé ẹni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyájọ́ kò pé báwo ti lè ṣe wá rí báyìí, kí ló dé? Kí ló dé? Báwo ló ṣe wá rí báyìí? Kò yí ṣe Ọlọ́run ní ọ̀tá ni. Ẹ o, ayé ni ò fẹ́ gbà fún ọ. Hallelujah. Ibi táwọn fi rọrùn kọjá bẹ́ẹ̀. Á di ohun tó nira. Á di ohun tó di ìtiraka. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ ká alágbàbọ̀ sàn jù ọ lọ. Orúkọ tí wọ́n gbẹ́kẹ̀lé tó ju orúkọ kó tó tì ọ́ lórí ẹ̀. He has given us a name that is above every other name. Ó ní orúkọ Jésù yìí. Ó ní orí kí gbogbo kókó wọlé ní. Ẹ pé orúkọ Jésù sẹ́. Gbogbo iná inú ayé Olúwa pa. Gbogbo iná ẹni òkùnkùn tí ń jò ní ọ̀nà mi. Olúwa paná yẹn. Olúwa paná yẹn. Olúwa paná ọ̀tá o. Olúwa paná yìí lórí ayé àwọn ọmọ mi. Ẹ kó orúkọ Jésù. Olúwa paná. Olúwa paná ogun àìrọ́kọ yẹn. Ogun aláṣeyọrí yẹn o. Olúwa paná ogun. Olúwa paná ogun nínú ayé mi. Olúwa paná ogun nínú ayé ogun lórí iṣẹ́ mi. Olúwa paná ogun nínú ayé mi. Olúwa paná ogun nínú ogun àìrọ́mọbí aláṣeyọrí. Olúwa ogun yìí. Some call it the fire of this battle, the fire of this struggle, the fire of this shame, the fire of this disappointment, the fire of this failure. Orúkọ Jésù. Olúwa paná ogun. Somebody lift a voice and pray. Kẹ́ni máa Israẹli kó paná ogun. Olúwa paná ogun ẹ̀ láyé mi. Ẹ fún mi ní ìtura. Ẹ fún mi ní ìsinmi. Ẹ fún mi ní ayọ̀ tèmi. Somebody pray. Lift a voice to God. You know what is happening in your life. You know what you are battling with. O máa tó ń ṣe ọ́. O máa tó jà ológun. Ẹ pe orúkọ ọmọ ipò tó wà. You know where you are. You know the position. Ẹ pe orúkọ Jésù. Olúwa paná ogun inú ayé mi. Paná ogun yìí. Olúwa paná ogun yìí. Ní orúkọ Jésù. Paná ogun yìí. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa wọ́n ní ẹni tí Olúwa bá pamọ́ ló yọ inú ewu. God is the center of it all. Ẹni tí Olúwa bá kó yọ ló yọ inú ewu. Olúwa mú mi kúrò nínú ewu ayé. Bring me out from the trouble of life. Mú mi kúrò nínú ìdààmú yìí. Mú mi kúrò nínú ìdààmú yìí. Ẹ mú ayé mi. Èmi náà fẹ́ pa ìtàn rere. I want to share a good news. Èmi náà fẹ́ sọ nípa ìtàn rere. Jábésì lọ sọ fún Ọlọ́run pé ó yẹ pé gbogbo ẹ̀ Ọlọ́run ò sì dá mọ́. Màmá ẹ̀ nítorí pé òun bínú ìbànújẹ́. Bá bàmá òró jẹjẹ ni. Bẹ́ẹ̀ kò rówó lé san ni. Bẹ́ẹ̀ ọmọ burúkú lélẹ́yìí ìgbà tó ti lóyún ẹ̀. Nǹkan kan ò tiẹ̀ ṣẹlẹ̀. Ẹ o kò rí nǹkan kan. Nǹkan kan ò ṣe ọmọ ìbànújẹ́ ni. Òun bí ọmọ ẹ̀ nínú ìbànújẹ́. Bẹ́ẹ̀ bàbá ẹ̀ sá lọ ni. Hallelujah. Bẹ́ẹ̀ bàbá ẹ̀ sì kú ni. Àmọ́ tó ṣẹlẹ̀ sí ìyá Jábésì. Èyí tó fi wo ọmọ pé ọmọ yìí ọmọ nǹkan ni. Ẹ o ìkíni ẹ̀sìn ó ti and that thing rubbed upon him. That thing rubbed upon his life. That way he count himself to the more lower than the rest. Only that did not fit to the rest of his family. That Owuro àgbà tó go before the Lord pé eléyìí tó gẹ dídákẹ́ òun kankan kú. Dákẹ́ ohun yàpọ̀ sí ni. Dákẹ́ ohun ìyàpọ̀ sí ni. Pásítọ̀ mo tún wá ń gbà láti jọ yìí. Kí ló kí èmi ò mọ̀. Ní mo yẹ tó fẹ́ sá lọ.
èmi ò mọ mi ò mọ tí ò tí lè wo ẹgbẹ́ jẹ́ kí n lọ ẹgbẹ́ jẹ́ kí n tẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kò tẹsẹ̀ lé bọ̀ ẹsẹ̀ lé gangan èmi èṣù in the kingdom of Satan ní ìjọba òkùnkùn ilé tó lágbára máa ń suppress ilé tó lágbára ni bí èṣù ṣe ń operate yẹn tàbí ìgbà sí someone tó lóògùn tó gbẹ̀jú ilé lọ ẹni tó lóògùn á suppress the other one kò yẹ kó agbára ọlọ́run ló lò agbára òkú náà ló lò ṣùgbọ́n nǹkan that's the kingdom of Satan the storm of the deceivers in the Bible that díẹ̀ mi òkú yẹn sọ fún wọn pé Paul I know that's what they do they use one power to suppress another wọn lọ agbára ṣùgbọ́n níjọ́ tó bá agbára tó ju tí wọ́n pàdé Paul àwọn mọ̀ ṣùgbọ́n ẹ̀yin agbára kan ní ayé ò lè suppress òun agbára Ọlọ́run so that I will not encourage you to go there also I will not encourage you to kí n tẹ̀sẹ̀ tábù àbí kí n tẹ̀sẹ̀ inú nípò I will not encourage you to go there because ẹni tó tún lágbára yóò gba gbogbo ẹ̀ dànù arákùnrin kan ìgbà tán jí gbé ìgbà tán gbogbo bàǹtẹ́ ẹni tó gbé bàǹtẹ́ ẹ̀ dì ọwọ́ kan láti já bàǹtẹ́ ẹ̀ sígbó gbégi eléyìí ó sì gbẹ́kẹ̀lé bàǹtẹ́ ò lè bá nǹkan kan o ọwọ́ kan làwọn yẹn fi fa bàǹtẹ́ yọ̀ ń di ẹ̀ pé wọ́ọ̀kẹ̀ níbí ìlú máa kú sí ibẹ̀ ló lọ sí agbára kan jù kan lọ́dún yẹn ṣùgbọ́n ẹnìkan tó wà bẹ́ẹ̀ tó jẹ́ pé jẹ́ ọmọ Ọlọ́run bó ṣe ń tó ń ṣe bá lórí Jésù orúkọ tó gbà jáde bẹ́ẹ̀ nìyẹn tí ò di ẹran jẹ so agbára kan ju agbára kan lọ ìjà jù lọ gúdúgún lọ so agbára kan tí a gbé ò lè mú Jésù sọ bẹ́ẹ̀ ó ní gbogbo agbára ti fún mi láyé àti lọ́run ó sọ bẹ́ẹ̀ ni pé ní orúkọ òun gbogbo eku kó wólẹ̀ orúkọ yẹn ló ní gbogbo agbára lọ́wọ́ orúkọ yẹn ló ń gbọ́ ní Sátánì ó tẹríba fún orúkọ yẹn ní ọ̀run gbọ́ èyí tí ó ń tẹríba fún orúkọ Jésù yẹn ni so that's the only thing that can encourage you that's the only thing that can say you can do hallelujah ó lè gba ẹ ogun ọkọ sí nǹkan jẹjẹjẹ mi sọ pé Sátánì ò lágbára ṣùgbọ́n agbára lọ èyí tí ń ṣàgbára Jésù ó níbi ìsàlẹ̀ agbára ńlá èyí tó lè gbé ayé rẹ sí èyí tó lè gbà ọ́ orúkọ Jésù gbogbo agbára tó fi àjà ayé mi gbogbo agbára tó ń pọn mi lójú gbogbo ọ̀rọ̀ ènìyàn tí ń tẹ̀lé mi kiri every company gbogbo agbára tó fẹ́ gbà fún mi begin to mention those things I don't know what is happening in your life gbogbo agbára tó fẹ́ gbà fún mi tí ò fẹ́ gbà ní mi lè gbà fún mi fọkọ́ nìṣó Olúwa tẹ̀rí ẹ̀ bá lónìí níwájú rẹ Ọlọ́run alààyè tí mo sátọ̀ wá níwájú rẹ tí mo képe agbára yẹn kó tẹríba níwájú Olúwa lónìí agbára tó sọ kó tí o má tẹ̀mú tó lówó ní fàyè gbàdé gbogbo agbára tó ní mi ìní lọ gbogbo agbára tó ní mi ìní jáde ní orúkọ Jésù gbogbo agbára tó lójú kan ìṣáájú gbogbo agbára tó ní pa àìsàn yìí ni gbogbo má tẹ̀mú tó ló tí o pé kò sí ọ̀nà fún ayé mi sẹ́ àní gbàdúrà gbogbo agbára tó ní kó bá rà láàánú gbogbo agbára tó ní kó má rí ṣẹ gbogbo agbára fi àjà ayé ẹni gbogbo agbára tó torí ayé ẹni má bẹ́ẹ̀ ní orúkọ Jésù ó ní kó kó ònú ìdààmú yẹn ó ní kí ọwọ́ àṣetì yẹn kó kúrò ìwọ agbára yìí lórúkọ Jésù nínú ayé wa kó tẹríba ìwọ agbára yìí nínú ayé wa kó tẹríba Olúwa tẹrí agbára náà bá Olúwa gbé agbára náà mì ní orúkọ Jésù gbogbo agbára tó lọ́wọ́ ò ní fàyè gbà wá gbogbo agbára tó lọ́wọ́ àní kọjá gbogbo agbára tó ní àní rí ṣe agbára yìí níwájú ìwọ Ọlọ́run ìwọ ogun yìí níwájú Olúwa kó tẹríba gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. When God appeared to Joshua in that day they want to pass through Jericho. The God, the prophet of Christ, with Christ. Only who are you? Only neither for them or for you. Also, me si fa ona bẹ́ẹ̀ ni si fún yín. I mean, he's God alone, and he can't be boxed to a cage. But no, not that I'm for you, not that I'm for them. I'm God Almighty. Alagbado is a solid. The Lord of hosts lòun. Olúwa jà fún mi. Olúwa jà fún mo pè ọ́ sí ìjà ayé mi lónìí. I invite you to the battle of my life. Ọlọ́run mi mo hands up
over this battle. I give up to you. Lord, mo pè ọ́ sí ìjà ayé mi lónìí. Ọlọ́run mo pè ọ́ sí ìjà I need you. Ọlọ́run mo pè ọ́ wọlé sínú ayé mi. Ó ní àlejò ń tanlẹ̀kùn. Ó ní mo pè wọlé. Ó ní pé Jésù wọlé. Ó ní ó ti wà lẹ́nu ọ̀nà tipẹ́ pé kó tó lọ. Jésù ọmọ Ọlọ́run ni. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mo pè ọ́ sórí ọ̀rọ̀ àrọ́mọ bí. I've tried my best. I've put all my effort. Ọlọ́run mo pè ọ́ sórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn tí mo wá yẹn. Somebody pray mo pè ọ́ sọ̀rọ̀ òwe ògbélu mi yẹn that they have been denying you. Ìkàbàrò sọ̀tọ̀ yàrá I invite you God. Mo pè ọ́ sínú ayé mi, mo pè ọ́ sínú ọ̀gá mi. Mo fẹ́ kó wá gbè mí níjà, mo fẹ́ kó wá ràn mí lọ́wọ́. Mẹ́kọ̀ọ́ wá dógún ogun, mẹ́kọ̀ọ́ wá dójú ogun tó kún náà wò ní lọ yìí. Gbogbo agbára tó náà wò ní fàyè gbà yẹn. Ẹ sọ fún Ọlọ́run, I invite you God. Invite him to step in. Ẹ pè kó wọlé. Ẹ pè kó dá sí. Ẹ pè kó pè ọ́ níjà. Olúwa dá sí ogun náà. Àìmọ̀ ṣáìdà. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí. Olúwa wá gbogbo ìpín tí ń sùn. Every life that is sleeping. Gbogbo ìpín tó sùn lórúkọ Jésù ẹ dìde lẹ̀ ṣàmì dáadáa. Every destiny, every life that is sleeping. Bí ni pé oorun tí yẹn bá sùn, it talks about sleeping is good, but oorun àsùnjù ó ló máa ń mú yàjà yé ẹni ni. Gbogbo ẹ̀ta yẹn ní ká yé ẹ̀ máa sùn bí kò ṣáà jókòó síbẹ̀ yẹn. Lórúkọ Jésù dìde níbi tó wà yẹn. Lórúkọ Jésù dìde níbi tó wà yẹn. Dìde níbi tó wà yẹn. Ẹ kúrò níbi tí ayé ní kẹ́ wà yẹn. Agbára jíǹde ibi tí ayé fi yín sí yẹn. Ibi tí ìgbà àti àkókò, the circumstances, the situation of life, èyí tó fi ọ́ sí, èyí tí ò tẹ́ Ọlọ́run. Ibi tí ayé fi wá sí, tí ò múnú wá dùn, tí ò sì fi ògo fún Ọlọ́run. Lónìí, ó yẹ kúrò. Agbára òǹfà ọ̀run kò fà ọ́ jáde. Agbára ọ̀run kò mú wa jáde. Where we are, ibi tí ọ̀tá pín wa mọ́, in that place we have positioned you, ní orúkọ Jésù tó pín ọ mọ́, agbára jíǹde kó mú ọ jáde. Ẹ jáde kúrò ní ìyà, ẹ jáde kúrò ní ìtìjú, ẹ jáde kúrò ní ẹ̀gàn, ẹ jáde kúrò ní àṣetì. Ọlọ́run tí ń bá ayé ẹni ṣe kó ṣe fún yín lónìí. Ọlọ́run tí ń dáhùn àdúrà kó dáhùn. Ọlọ́run tí ń fawọ́ ẹni sókè kó fawọ́ yín sókè. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín. Ilé ìtẹ́ bá Ọlọ́run sọ kó gbọ́. Ó yẹ ẹ̀rí èsì àdúrà. Gbogbo tó Ọlọ́run fẹ́ fún àwọn èèyàn láàárọ̀ yìí, ohun tó jẹ́ tiẹ̀, whatever thing that is yours, ohun tẹ́ ti ń dóde that is yours. Lórúkọ Jésù, now receive it now. Ẹ̀bùn rẹ̀ ò ní sọnù. Whatever you are believing, Lord give it to you. Let heaven release it to you. Bless and highly favor. Ilé tó gbà lẹ́nìí, ẹ̀rí èsì àsán. Go and occupy. Go and occupy. Go and occupy your position. In the name of Jesus. Go and occupy your position. O ní rí wàhálà lẹ́nu iṣẹ́. Iṣẹ́ rẹ̀ ò ní dàrú mọ́ ẹ lọ́wọ́ o. Mo ń gbàdúrà fẹ́nìkan o. Mo ń gbàdúrà fẹ́nìkan lọ́wọ́ báyìí. I'm praying for you. O ní rí wàhálà iṣẹ́ o. Iṣẹ́ rẹ̀ ò ní dàrú mọ́ ọ lọ́wọ́. O ní rí ìyọnu lẹ́nu iṣẹ́ o. Iṣẹ́ rẹ̀ ò ní dàrú mọ́ ọ lọ́wọ́. Iṣẹ́ ẹni ni lórúkọ Jésù ò ní rí wàhálà lẹ́nu iṣẹ́. O ní rí wàhálà lẹ́nu iṣẹ́. Ní orúkọ lórí ọmọ ò ní rí wàhálà lẹ́nu iṣẹ́. O ní rí wàhálà lẹ́nu iṣẹ́. Kọ́lọ́run kó pa iṣẹ́ mọ́ fún un. Kọ́lọ́run kó fi ọkàn rẹ balẹ̀. Gbogbo tẹ́ sọ lónìí kó Olúwa kó gbọ́. Kó Olúwa kó dáhùn. Ojú ò ní tì yín. Kó Olúwa kó fawọ́ yín sókè. Kó Olúwa kó bá ayé pàdé. Ní orúkọ Jésù. Kó fi ayọ̀ rere fún yín. Kó fi ọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Ààbò Jésù kó dájú lórí ọmọ gbogbo. Fún àwọn tó ń wá ọmọ ẹ lọ rí ti yín bí o. Ilé ìtọ́lọ́run fún yín lórúkọ as they are going back to school. Ẹ̀jẹ̀ Jésù ó pa wọ́n mọ́. O àní gbọ́ ibi lórí ọmọ. Àní gbọ́ ibi lórí ọmọ. Your portion over your children shall be good news. And to everyone trusting God for one or the others, let God give it to you. Ẹ lọ ṣe rere o. Kọ́lọ́run kó bá yín sọ̀rọ̀. Ẹ ti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé yín. Ó dẹ́ sọ ẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King we pray. Amen. Amen.
Amen. In Jesus' name. Just put in mind that the prayer continues in the morning. And also, tomorrow is the last Friday of the month. So, tomorrow, there will be prayer tomorrow by night. It's going to be 10 Eastern time. It's going to be at the place of worship. So, by God's grace, by 10, yeah, 10. So, we're going to pray tomorrow. So tomorrow in the morning and in the night. And the Lord Jehovah God, but that one is going to be in the service because the last Friday of the month. And the Lord Jehovah God will answer you in Jesus' name. Kọ́lọ̀ kó yomi ẹsìn mọ́ kẹrí ìṣẹ́gun bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde láàárọ̀ kọ́lọ̀ kó bá yín jáde mo ní kó Olúwa kó ṣí lójú ẹ̀mí. Let Jehovah God tell you what to do. You see, we hear it behind us. This is the way. Ọ̀nà tí ọ̀tá ò fẹ́ kẹ́ ẹ máa yẹn. Let God of heaven speak to you and show you that way. In the name of Jesus. And power to obey, to walk in it, receive it. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. God bless you. See you in the morning. God bless you. Bye-bye.